ṣé kò sí o. ẹkún o ẹjọ àtòrọ mo ti rìn kiri Ọlọ́run mọjọ ń dà àdírẹ́sì yóò ń bẹ lọ́wọ́ mi ibẹ̀ mò ń lọ Houston Texas ní USA òní mò ń lọ. ṣé lamẹ́ríkà nìyẹn. Amẹ́ríkà má ṣe pé náà nu. èèyàn alálùbáríkà kan ló ń sọjọ́ bí ní èní Joshua Olúwaṣẹ́gun Oyèníyì olówó orí Adéníkẹ́ Oyèníyì aya alálùbáríkà nù lágbá Ọlọ́run iná fẹ́ràn méjèèjì ìṣò níbomi kú bàbá Wálé bàbá Rónkẹ́ bàbá Esther bàbá Victoria lágbára Ọlọ́run èèní mọ́ gbé wọn mọ̀ sí. òun lọmọ ní ìsọlù sin ìsọlù yeye ọmọ adé odò ọmọ adé re ọmọ apàgbà ìsọlù mo kéréré mo mú péjì mo pòjù ojú àárọ̀ ṣùṣù òjò àgbéyẹrọ lásán bó pẹrú apọmọ apàjòjì apàbílẹ̀ láti ọmọ ajímọ ọbadé ọmọ òrídẹ kọdà ọmọ ọláṣẹ wọ ọmọ àràkádùn mẹgbẹ adùnmọgbà ẹni àràké èdùnmọ inú rẹ̀ ló bàjẹ́ olóòmi abinúmọ parangada bíi fáfọre ọmọ bójú òǹrọ àkìdíbọlé bínájú àkìdíbọta ọmọ agbede méjì ẹsẹ̀ lórókún gbé. mo dúró ọwọ́ mi ètò sin mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ètò sin àfìgbà yìí mo dẹ̀gbẹ́ yẹ̀kẹ̀ ìsìn wọ́ sí mi lọ́wọ́ ìsìn wọ́ sí mi lẹ́nu. ọmọ onílọ̀ọ̀lá ọmọ onígbó oníwin ọmọ balógun àtàǹbàtì ọmọ láṣẹwọ́ ẹ̀ṣẹ̀kin ọmọ ọ̀hàhà gbóhùn òrùba búrúburú àkìkì náà ti àlóríkì rẹ̀ èyí sí nílé baba kímọ̀ nílé ìyá òní ọmọ enígbó lónígbó ọmọ àgbègbè yóò kún fẹ̀sẹ̀ àgbègbè mọ́ ti kún fẹ̀sẹ̀ mọ́ enígbó ẹgbà gbogbo dọ̀là ìkòyí ọmọ ẹrù ọfà ọmọ alókè lẹ́yìn ọmọ amúlé ti gbó àkọ́bí eníkòyí èjì òkété ẹbọ náà mú ṣe èdè àlè kì í tó àkìkì tán lóríkì rẹ̀. lóòrọ̀ ẹ ni Mr and Mrs Adékúnlé Fúnminíyì Oyèníyì wọn bá pè é ọwọ́ èní ló ń sọ ọjọ́ òbí rẹ̀ wíkùn lè bá àwọn ẹnu àgbà kan mú sàdúrà kù wí lágbára Ọlọ́run ó ti ṣe ọdún ẹ̀ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó létí mọ mowó èní rí kó aya èní rí kó ọmọ lágbára Ọlọ́run èèmọ̀ ẹnu nínú ayé èní kọsẹ̀ iṣẹ́ rẹ̀ èní diṣẹ́ níṣẹ́ èní ya wèrè. Mr and Mrs Adékúnlé Oyèníyì wọn ti á wíkùn sàdúrà kù wí lágbára Ọlọ́run èní ròǹgbé sọnù bí èsè bí ọmọ àdírẹ́sì bẹ́ẹ̀ sì ni mò ń wá kiri látòrò ẹjọ́ ẹ bá mi yẹ̀ wò. ìyàbá bíbó àwí mò ń lọ Houston Texas ní USA ṣebí Yorùbá là ń sọ síra látòrò. iná mi so tápà. tápà bíbó ṣé èyí mò ń rò ló ń ṣẹlẹ̀ Kwara ni mo ti rà tápà ṣé gbogbo bí mo ṣe rìn mo ti bọ́ sílẹ̀ tápà látòrò nǹkan ṣe mí.